Hello. Hello, ọkọ ẹ. Ìlaláṣepọ̀ náà ni. Ìlaláṣepọ̀ pẹ̀lú ọkọ ẹ. Ìlaláṣepọ̀. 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 Gbogbo àwọn ọlọ́ba ti ń ṣiṣẹ́ padà báyìí ọkọ̀ ìgbé dání mo sọ ọkọ̀ ìgbé dání sí bọ́yẹn ìgbé dání ìjẹ́jú ìyàlẹ̀ ẹ̀ ọmọ ọ̀dọ̀ ya tó kódé tí wọ́n ta gbúgbó yẹn bá ti kọjá ìyà ọ̀dọ̀ ya tó kódé báyìí sí sàlẹ̀ yìí dẹ̀rẹ̀ jẹ́ ẹ̀jẹ̀ kan ti ta bàágà mẹ́ba yẹn ni ọ̀gbọ́n yẹn fẹ́ ìgbàsáàmù wa ń sọ fún ti lánàá àná tá a jọ wà ẹ̀wọ̀n yẹn nísà sọ fún kí ló ṣe ọ́ pàrẹ̀ balẹ̀ ó lọkọ̀ ń bá ní òun ti fi tẹlifíṣàn ó lò fún ni sláǹgì ni ntọ́pẹ́ omi nìyẹn ó wò pé ìyàwó ilé tẹlifíṣàn jẹ́ fún ẹ̀dín gó ti tí ó mọ̀ bí ó bá ló ti yàn kò lè rí jẹ́ ìyẹn lò dà tí mò ń sọ ti yọ wọ́n ti rí ẹ kálẹ̀ o yẹs ẹ kó àtàwọn. Ẹ lọ kọ́bì ni òbí ìkọ ẹ lọ́wọ́ ẹ̀yìn ẹ̀yìn ilé ẹ máa lọ ẹ̀ ẹ̀ sára àgbà ló lẹ̀ ní àwọn ẹyin náà mọ POS ẹyin tó fẹ́ jókòó lórí ìsìnkú pé yìí àwọn káàsì náà ni ẹ rọra ọ yẹ. Ẹ rọra ọ yẹ sàn ó ti ṣe kìí fẹ́ orí jẹ́ wọ́pọ̀pọ̀pọ̀ ó ti ṣe kìí. Tọ́wọ́ yà sáà fún mi tọ́wọ́ á sọ lọ́la ẹ̀sẹ̀ lọ tọ́wọ́ láì sẹ́yìn jẹ́.